Ẹ̀lẹ́ o, ẹ̀yin tèmi, ọdẹ ọdún bí orí ètò Yorùbá Láṣà ni mo wà. Ẹ jẹ́ ká jọ wo òwe méjì, ṣùgbọ́n tó bá yẹ ṣe máa ṣe sí fọ́nrán méjì kó ba lè jẹ́ ní kúkúkú. Ẹ jẹ́ ká jọ wo òwe àkọ́kọ́. Òwe àkọ́kọ́ sọ báyìí wípé wọ́n ní ìbáṣe pé a kì í kú láyé, àwọn ará àtijọ́ dà. Ká kú kọ́mọ ẹni kù, òun ló mú ilé ayé tẹ̀síwájú. A rí wípé òwe yẹn tá bá jókòó tá bá rò dáadáa, a ti mọ̀ wípé ikú dólè ni. Ọjà làwa ná ní ilé ayé yìí, a dẹ̀ ń gbàdúrà lọ́wọ́ Elédùà pé ká ná ní àná dalẹ́. A rí pé gbogbo nǹkan tá a gbọ́dọ̀ ṣe tí ìran wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ò ní fi parun. Ìran wa kí ni àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe? Nítorí pé nígbà kan ó dùn jù báyìí lọ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n a rí pé ní àwọn tó já àwa òbí á fi ọwọ́ yẹpẹrẹ mú un. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mẹ́ẹ̀ láwọn ìgbà kan, ó bẹ̀rẹ̀ sí ní mẹ́ẹ̀. A rí pé irú ẹ̀rọ ayélujára tó dé yìí nǹkan pàtàkì ló jẹ́, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyípadà yìí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó gbókìmí gan. Ǹjẹ́ nínú òwe yìí bí òwe yìí ṣe lọ, a gbọ́dọ̀ mọ̀ wípé orírun wa níbo ló ti wá, níbikíbi tá bá wù ká wà lágbàáyé. Ẹ jẹ́ ká máa àwọn ọmọ wa, nítorí pé àwọn ọmọ wọ̀nyẹn ni wọ́n máa kù nígbà tí àwa ò ní sí mọ́. Tá bá dàgbà tá dògbó tá re bí àgbáǹrè, àṣà wa, ìṣe wa, oúnjẹ wa, aṣọ wíwọ̀ wa, ìbọ̀wọ̀ sí bá ṣe ń bọ̀wọ̀ fúnyàn ní àwùjọ, lára bí orírun wa ò ṣe ní parun nìyẹn. Ara bí orírun wa ò ṣe ní parun, bí ayé ṣe ń tẹ̀síwájú yẹn náà tó ní sọ pé ìgbà kan ilẹ̀ báyìí dẹ̀ wà tẹ́lẹ̀ kò sí mọ́. Nítorí pé nígbà tí àwọn aláwọ̀ funfun náà tó wọ́n wá sí orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà, a rí pé gbogbo agbára ni wọ́n sà láti lè jẹ́ pé kò ní sí àwọn èdè mìíràn mọ́. Ṣùgbọ́n nítorí pé ní ìlú titi wa Nàìjíríà yẹn ó tóbi gan, wọ́n gbogbo agbára gbogbo ipá ni wọ́n sà nígbà tí àwọn ilẹ̀ Gẹ̀ẹ́sì wá, ṣùgbọ́n tí wọn ò rí ṣe. Ẹ má wàá jẹ́ kí èdè Yorùbá kó parun. Ọ̀rọ̀ tá à ń sọ jáde, ẹ jẹ́ ká máa sọ nínú ilé fún àwọn ọmọ bí wọ́n ṣe ń kọ́ wọn náà ní Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti bá wọn sọ Yorùbá. Oúnjẹ jíjẹ wa, oúnjẹ jíjẹ ó ṣe pàtàkì. Àwọn ọmọ mi tẹ́ bá ti dáná fún wọn láwọn wọn mọ̀ oúnjẹ, wọ́n máa bèèrè lọ́wọ́ pé kí leléyìí, kí lẹ gbé wá fáwọn. Ìhùwàsí láwùjọ bó ṣe jẹ́ pé ẹ mọ̀ pé ọmọlúàbí ni lágbájá, ẹ má jò parun. Bí láyé ṣe ń tẹ̀síwájú yẹn náà, àwọn nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí àwa ara wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ jẹ́ ká máa gbárùkù tì, ẹ jẹ́ ká roko tì í. Nínú ẹ̀ náà, a gbọ́dọ̀ fún ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro. Tí ọmọ rẹ tó bá rí pé mùsèmùsè rò jáfáfá tó jẹ́ pé ńgbà tó ti parí ìwé mẹ́wàá tó ti rí pé kò fẹ́ tẹ̀síwájú, bóyá tí àwọn nǹkan kan ò yé tààrà, ẹ fi sí di iṣẹ́ kíkọ́. Ẹ jẹ́ kí wọ́n kọ́ṣẹ́, kí wọ́n kọ́ṣẹ́ kó mọṣẹ́, kó kọ́ iṣẹ́ kó mọṣẹ́. Kò sí nǹkan tó burú, kò sí ọ̀nà tí yàn ti lè là láyé. Ẹ wo àwọn aránṣọ, àwọn tó ń múni dára nísìnyí tó ń bá gbé aṣọ kalẹ̀, ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ wo ni wọ́n ń gbà. Kò síbi tí ọmọ ò ti lè ṣoríire. Àwọn ọmọ tẹ́ bá dẹ̀ rí pé wọ́n jáfáfá tán, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ tì wọ́n lẹ́yìn. Ẹ má wò pé mo kúkú ti bí wọn tán, ẹ kò sí mi lágbára jàre. Ẹ má ṣe bẹ́ẹ̀. Nítorí pé tẹ́wọ̀ bá sí mọ́, àwọn ọmọ yẹn lá máa tẹ̀síwájú, ni wọ́n máa mú ayé tẹ̀síwájú nínú iṣẹ́ wọn, nínú ìṣe wọn, nínú ìhùwàsí wọn. A rí pé orírun yẹn ò ní gbẹ láéláé. Àwọn ọmọ tá à ń bí níbikíbi tí wọ́n bá wà, níbikíbi tá a lè bára wa nípa àjá àjò. Mo sì mọ̀ wípé gbogbo ibikíbi tá bá wà lágbàáyé, ojú ò ní tì wá o. Adẹ́dà bá wa ṣe, ọkàn wa dẹ̀ máa balẹ̀. Ẹ jẹ́ a máa rántí wípé àwọn kan wọ́n ti lo ìgbà
ìran kan leléyìí, ìran kan náà àtúwá, ìkan àtúnlọ, ìkan àtúwá. Ẹ má jẹ́ kí èdè Yorùbá ẹ má jẹ́ ó parun. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká sapá wa. Ojú ò ní tì wá o. Ire o.